But they sent me Timori Pelojumi. Why is he lying? I don't understand. I Fọláṣadé, you are a didn't know liar. where they are Ẹ̀sàbọ̀ from. tún fún ẹ lọ́wọ́. Ó tún fún ẹ lọ́wọ́ sí owó tó ní ìdí sí owó. Stop lying. Ẹ mọ̀, ọmọ Adé máa ma pa irọ́ a àwọn tún máa ṣépè ńláńlá, a tún máa gbọ́ ọmọ ìṣépè. Ọ̀rọ̀ tá à ń sọ, we were talking about ipe ọ̀rọ̀ mọ́tò, no mọ́tò. We were not talking about Bolire. Why is she bringing Bolire issue up? Who Nǹkan tó máa ń ṣe mentioned nìyẹn. anything about Bolire? Ó wá máa ma sọ̀rọ̀ Bolire so that káwọn èèyàn lè máa feel sorry for you. Who gives a fuck about you and Bolire? Bolire, darling baby, I miss you. Oh, the bomb is all over your Snapchat, all your WhatsApp. Fọláṣadé máa kú ni. Ó fẹ́ kú torí. Ó fẹ́ kú. Ó máa sọ fún wa nígbà tó máa ní gbọ́kọ́ gbọ́kọ́ ní Dorcas gbọ́kọ́ gbọ́kọ́. Ọkọ wo ló gbà? Ẹ jẹ́ kí n sọ. Bolire, darling, you need to send me a message on WhatsApp. You know, kò tẹ̀ kọ́ send oko sí mi, mo ti miss you, àjẹ́ ọlọ́run. Send oko sí mi jọ. Ọmọ ni Bolire yẹn. Mo máa dá máyọ̀ wá. Ṣé ẹ̀rọ oko ẹ̀ wá? Orí oko ẹ̀ kò pa ìsàlẹ̀ wá. Olóko lọ́wọ́ irọ́ ò dá ẹ̀jẹ̀ má jẹ́ kúrọ́ tó yára lọ. N tó ṣẹlẹ̀ ní pé Fọláṣadé sì fẹ́. Ó ìfẹ́ do ni bọ́bọ́ kò ní ọmọ ìdí ọmọ ṣe báyìí fún ọ̀sìn. Bọ̀bọ̀ tó sinẹ, bọ̀bọ̀ tó fine, very handsome guy, ó mí sí ẹ̀. Kíní yẹn long báyìí ni ó kó tàwí pọ́nrán yẹn, ó long báyìí. Bolire baby, I love you baby. Ẹjọ́ láago mẹ́jọ lálẹ́ yìí ó. À ń bọ̀, à ń bọ̀ wá síbi ẹ̀, jẹ́ kí ìyàwó máa ṣáìdì irọ́. Bolire ó fi láì padà ẹ̀tọ́ kí ṣe kò ní da fẹ́ni tí ò ní da fún. Yes o. Kò sún èmi. Òkè sún mi ọlọ́run. Bolire afẹ́dúrà pa online lálẹ́, kò sí ìyàwó, kò sí wèrè kankan. Bolire ọkọ mi máa dìyà. Jọ́ǹtọ́ jọ lọ wo WhatsApp ẹ. Bolire ẹ̀wọ̀ èmi kò fẹ́ sẹ́ndì ọyọ̀ sí Bolire afẹ́dúrà lórí Snapchat. Fọláṣadé stop sọ bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀. Mo máa nà máa ok vm audio ni kí ni tẹ̀ ń ṣe mi bá ní kí n send ẹ̀ sí yín ni. Ìbùkún tí ń sọ fún Bolire ẹ máa gbọ́ ẹ máa. Bolire, I love the way you fucked me last night, you know. Gbogbo àwọn fóun sex yẹn mo like tó ṣe máa ń dán mi lórí fóun. Mo ló ga o, orí fóònù náà ti ń gbọ́ àwọn iléeṣẹ́ lórí WhatsApp. Wèrè làwọn eléyìí o, wèrè làwọn eléyìí, àwọn eléyìí ti ya wèrè gidigidi gan-an ni o lórí WhatsApp. Àlàkà ayé ẹjọ́ tó bá dalẹ̀ ètò kọ̀ọ̀kẹ́ já ṣe iṣẹ́ ò, wọ́n ní ká ṣe iṣẹ́ ò ní. Ń bá ti rí tó ti bẹ́ sọ̀nláì báyìí, èmi náà bẹ̀ẹ̀bẹ̀. Yẹ́sì mi bá rí lọ́nláì mi ò ní wá sọ̀nláì. Bò tí mo bá ti rí tó bá ti bẹ́ sọ̀nláì, èmi náà yá bọ́ sọ̀nláì. Ń gbà pé Bolire ọkọ mi lábàkúkú parí iṣẹ́ tá a bẹ̀rẹ̀ tá a tí ì ṣe tán. Àbí kò yẹ yíbọn. Afẹ́dúrà pa lórí fóònù ni. Kí ló dé? Dédé, why are you bringing Bolire issue up? Ṣóòṣì fẹ́ dó ni. Tó bá fẹ́ dó, kò sí problem. Ra tíkẹ́ẹ̀tì fún kó máa bọ̀ London now. Exactly. Ìwọ náà lọ sọ pé kí ẹ̀jẹ̀ntì ẹ̀ má gbé gbogbo kinní ẹ̀ lẹ̀. Ìbí wọn ló lóòdo mọ́. Èyí wá ni tó tún bọ́ sọ̀nà, tó tún sọ̀rọ̀ Bolire, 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 Bolire. O fẹ́ kó bá rẹ ni, o dẹ̀ ń kó bá rẹ all the time. Wọ́n wẹ̀rẹ̀ ni. Ṣé mọ̀ nǹkan tí Fọláṣadé sọ fún wa ni? Fọláṣadé sọ fún wa pé Bolire o, ṣo ti rí ẹ́jẹ̀ntì tó bẹ́ẹ̀ ṣe fíìsà yẹn wá síbi? Fọláṣadé ti lọ bá ẹ́jẹ̀ntì yẹn pé kò gbọdọ̀ gbé gbogbo dọ́kúmẹ́ǹtì yẹn lẹ̀ mọ́. Mi ò mọ sórí ẹ mọ tó ṣẹlẹ̀ ní ṣe rí bọ̀bọ̀ tó jẹ́ ẹ́jẹ̀ntì tí bọ̀bọ̀ yẹn wọ́n ń pè ní Wálé Ṣóyìn. Bọ̀bọ̀ yẹn gan Fọláṣadé tún wá ń jẹ ńbẹ, òun náà tún jẹ. So Fọláṣadé wá pé bọ̀bọ̀ yẹn wá gbé ní condition pé tí Bolire bá wá sọ́dọ̀ ẹ̀ wá ṣe visa o, òun máa ṣe báyìí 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 o, nìyẹn náà bá mẹ́sìkà fún ọ. Wá ti lọ sọ́dọ̀ another agent náà kan gbàgbé oṣù. Ló dé tán. Ó bá yọ, wọ́n ti jogbó wèrè lọ Nàìjíríà kó ní yọ ayọ̀ pé wọ́n bá máa ṣe ṣé o 2000. Èmi ò mọ̀ dá wọn lóhùn. Bí n bá rí ìwọ Fọláṣadé yìí náà ni wọ́n mọ sọ ọ̀pọ̀lọpọ̀lọ èmi ò báyọ̀ kankan jà mọ́. Fọláṣadé èmi àti Alẹ́pọ̀, Alẹ́pọ̀ for a very long time. O ò ní fi mí lẹ̀, èmi náà ò ní tú ọ lẹ̀. Agbó ò mọ̀ pé bàbá wèrè lẹ́ni tóun bá fà á. You don't understand how the thing dey go. Ọlọ́run gbàgbé òṣì. Bolire jọjá lọ́dúnra lórí WhatsApp wo bá ṣe máa ń ṣe. You understand? Ó dà pé ẹ ló ń bí wọn nú. Ó dà pé ti pẹ́ ta ti ṣọ̀lá lá night. A fẹ́ ṣọ̀lá lá night. Ìdálẹ̀ Friday night ó máa make sense. Bẹ́ẹ̀ ni o. Friday night ó máa make sense. Ó máa make sense. Fọláṣadé ò ní fi Bolire lẹ̀. Ẹ tí mo Fọláṣadé ṣú ni. Kí ló dé náà tí kò fẹ́ fi
bo boyan ile o si se ise isu ni omo osi eni ti o e mo nko to ba pe o de fe se bo lire pada se ba de so fun wa de ba won ha ni ko lo pada ohun fe wo bi won se ka fohun ni ode ni ode odo na ko ni fe pada tori mi o ti e le foko yen le ko possible ko le fe pada e ma so pe e jo ka gbokogboko ni gbokogboko ko ologba lowo e se o ma ri bolive ni. Oh, Mariana, boyfriend. Oh, yeah, I love you too, baby. I love you too, baby. I mean, anyone coming saying she loves me, not like that. Can you not talk? I love Daddy, I'm love you baby. Too, baby. Oh, my mom, my baby, yes, I want to go out, but pull up with me, Dada. I got the mini body, you know, you can love me. You mean, I tell you, eh? Oh, my diet ni dru out pelu gbogbo le da se fun yi eyan ba ma diet bo ni be mo pa fo lasade mo de wa mo de ju e loko eyo ku mo de fe ku to ba ti se nkan ti mo ju e loko pada wa ma sunkun olori buruku o nso fa awon eyan ko ma jade mo ju e pada o nsunkun ki lo fe ku ah o ma wa ga o yeah ifo lasade is just short devil o ti ku ju o ku gan. Gbogbo yo lo mo ni Manchester. Eyin na ri lojo. Yes, na mo bi ni join na. Gbogbo yo lo mo Folashade ni Manchester. She is just one of being. Lojo party. Lojo party teri ejo bawo lo se. O ku gan. O ku to say the truth. Folashade, you are short there. E mo video kan. E mo video kan ton. E ri video kan ton gbe kiri nsin. E ri video kan ton gbe kiri ti won so pe Kwame. Omobirin kan ma to wo red by to. Yeah, to jo yen. Bi Folashade se ri ni. Ejo, bawo ni ejo tori Olorun. Bawo ni Sade ateni e se. Oh, that one here. Oh, you same size, lo. Ah, you are you, damn man, am I? What she got you, lo, die. Eh, sure. Oh, got you, lo. Ting, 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 by no. Eh, sure, keke le by. Oh, keke go down, ku awa wa ji le pam pam. Down ku ni bo she wa yen. Oh, down ku ba ji. Oh, dem mo bo she man she evil. Oh, dem forgive yon. Ke yon wa ni le ayo kuma ni heart of forgiveness. Nitori eni ko se le work of fe because by the time to ba ma release gbogbo awon eyan to wa ni heart e oko yen ti koja lo okun yen ti koja lo ah awon eyan to won de so won ni obu e bayi won ni se lo din won nu bayi to je ti bi won ni o ma ju si bayi won lowo kan lo n pe wole ma de won la sade ma ta si mi omo mo ti tuele fimile deje mi mura wa se show ni le ni mi ti e soro e go mo kan ti e roro advice gbogbo awon eyan ni o de lo nja bo skinkin ah omo a ma se show yen for a very long time o no olo si ni won no mind you a ma for aye e je guguru lori Facebook last olo si ni olo si lo mo yen o ko lo n bu bu ki